you are. I'm a bali walaya to a lafia. And into Washington DC, I recognize present here. And into Dubai. And into Malaysia, Diola Male. Ochulowo Moniba, I recognize present here. But don't you allow you shirimu? Shirimu shalafa, pardon you, Lyoli. O ma je pinje kara won o si olorun ope lope olulu ki la ba ma je olorun lo ni ko ri be dodo ni ninu bi loni okunrin won gbodo de fila awon obirin won gbodo wekele ba se fe ninu bi ni e o ti ye yi ojo ni tolu ojo ni tolu ojo ni tolu wo gbogbo ibi kibi na ti ma n danu ale obe lo ma n dutu ra won lo to ba denu ona to ba se bako si e ma binu si won o onukaluku blog a ni ọfiisi ẹ orun bẹbi náà ṣe wà ń bí ìsìn tẹ bá fẹ wàá rí mi ẹ máa dúró sẹgbẹ kan ni ẹ kàn ló kú gírí wàá bá mi ṣé ìwọ tó bá dẹnu ọ̀nà tó bá ṣe bá kàn sí ẹ mo fọlọ́run àti ànábì bẹ má bínú iṣẹ́ wọn náà ń ṣe okunkun ọdẹ mẹ́ni ọ̀wọ̀ má kí rẹ o. Mátúlá o, ìgbìmọ̀ ọmọ ìwọ máa fowó ẹ̀ ṣe ṣìná kò sẹ́gbẹ̀ẹ́ gbogbo agbọ́dọ̀ ọlọ́run kan tó agbọ́dọ̀.